Olódùmarè o. Olórí ayé, olóko àyọ̀bọ̀. Aduke Chanter káàbọ̀. Iṣẹ́ bàbá iṣẹ́ lélẹ́yìí tó gbé jáde yìí. Ọba gbogbo ayé làkọ́lé ẹ̀. Aduke Chanter ó yá o. Mo ní ọba nìyàn. Ọba gbogbo ayé. Kò má sọ́lọ́run bí rẹ̀. Ọba nìyàn. Iṣẹ́ ìwádìí tó cut across gbogbo àgbáyé ní sá. Lórí oríkì Olódùmarè. Iṣẹ́ ilé stand out yàtọ̀. Gbogbo ara ló fi ṣiṣẹ́ nínú ẹ̀. Pẹ̀lú ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. Lórí oríkì Olódùmarè. Ilé ìró gbogbo wọn tó ketílẹ̀. Oracle Voice Plus náà ló pákéjì ẹ̀. Adéṣọlá Àkànfẹ́ wo ló direct ẹ̀. Ọba gbogbo ayé látẹnu Aduke Chanter. Ẹ kú ojú lọ́nà. Ọba nìyàn.